Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lèmi dábọ̀ sóhun mi lòjọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlóní. And good evening wherever you are watching it today. My name is Dr. Mutiu Olatiboye, also known as Babu Angel. If this is your first time here, everything I do here is to share spiritual tip, just like the one I want to share with you right now. And if you find this video very interesting, please don't forget to subscribe to this channel and make sure you turn on the notification bell. So anytime I upload video like this, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous video. You will see a lot of videos there that can help your spiritual life. And if you don't understand, you are free to call me on 070-3742-2552, or you message me on WhatsApp 090-5333-2747. So, as you see from the title, today I want to quickly share with you how to use these three materials to attract people, and people will start showing you favor after this simple assignment. People will start showing you favor. People will call you and showing you favor after you apply this simple assignment. So the materials you need for this assignment, here we have clove. This is clove. This is clove, kanafuru in Yoruba language. This is honey, and this is lime juice. Are you with me? Original lime juice. So what are you going to do with these three materials? You are going to powder this clove. You powder it. Powder it. Are you with me? You can be doing this anytime, any day. But make sure you use it in the morning before you go out. Are you with me? So you can keep this in your bedroom. It works for both physically and spiritually. If you always complain about money at time, you have a wealthy people around you, they don't want to care, or money doesn't stay in your hand, or you believe that people just hate you for no reason, you are no more attracted to people again. You have a wealthy people around you, they don't want to help you, and so on. So get this powder, you powder it, this clove, you powder it, take it to your bedroom. If you want to bathe in the morning, you can get a special water for this, like maybe 5 liters of water. You understand? You add 1 spoon of this clove to that water, followed by 1 spoon of lime juice and 1 spoon of honey. You mix those things together in that water. Are you with me? So if you know that you want to bathe, maybe you want to bathe with a normal bathing, you want to use soap, you want to use sponge, you can first use a normal water and soap to bathe, and sponge, you understand, use normal water to rinse your body. Then you not take this water you save, you understand, use it to wash every part of your body. And when you are using the water to wash every part of your body, keep saying your intention silently. You understand? You know, I told you it's not good to talk or to discuss anything in bedroom. It's not good. You understand? So then after that, don't clean your body with towel. You can stay under the fan so that the water will dry up on your body. I think you are with me. So if you
If you can repeat this process for 3 days, by the grace of Almighty God, you surely share me a good testimony. And I will even advise you. You can be using using it every day in the morning. By the grace of Almighty God, your life can never be the same after this assignment. It's very simple and very, very effective. Those are the materials you need: clove, honey, and lime juice. And the lime juice you want to use, make sure that you use the one that is not mixed with water. You must buy original undiluted lime juice with honey. That's all. That is what you need. Apart from these 3 materials, you don't need to add any other thing to it. And when you are using it, by the grace of Almighty God, you surely share me a good testimony. It's very simple and very, very effective, only if you follow my instruction. So that is how to do it, and that is how to use it. Please, if you love this video, help me to like this video. As you like my video, may Almighty God bless you and bless your family. Thank you very much. Ẹni tí a bára sọ ní òní ni bí a ṣe ń lo kànáfùrù, oyin àti ọsàn wẹ́wẹ́. Lóòótọ́ gbọ́ alámọ̀ pé kànáfùrù wọ́n máa fi ń kí àgbo ni. Àgbo náà sábà máa fi ń kí. Àmọ́ nílànà ó ṣiṣẹ́ spiritually, a máa ń lò. Ìwọ tó lówó dúró lọ́wọ́ ẹ̀, ìwọ tó ń ṣiṣẹ́ bí irin tó ń jẹjẹ ìlérí, ìwọ tó ní àwọn èèyàn ńláńlá ní ẹ̀gbẹ́ tó jẹ́ pé wọ́n á rántí ẹ̀, ìwọ tó jẹ́ pé àwọn èèyàn kan máa yé tiẹ̀ for no reason, ó gbọ́jà sílẹ̀ ọjà òta. Mo máa ń sọ fún wa pé àwọn kankan wà tó jẹ́ pé a need láti lo nǹkan sí spiritually. Torí pé gbogbo àná la mọ̀ pé nǹkan kọ̀kọ̀ tá a mọ̀ tá a sì mọ̀ pé ó ń ṣẹlẹ̀ wà. Tí nǹkan bá tí wọ́n ń ṣe ẹ́, tí wá bìlífù pé nǹkan tó ń ṣe ẹ́ yìí o, kò sí nǹkan kan tó ń jẹ́ owó ayé. Ta ló sọ bẹ́ẹ̀? Ayé ò ní dà wá láàmú o, káwọn náà má dàra wá láàmú. Ṣé tá a bá lọ kànáfùrù yìí tó kúnná tó di powder dáadáa, tá a wá oyin gidi, tá a sì wá ọsàn wẹ́wẹ́, tá a fún fúnra wa, tá a bá ti fẹ́ wẹ̀, a lè máa wẹ̀ kíní ní láràárọ̀. Nígbà tí ó ṣe pé bóyá nǹkan tí ó náyàn lówó púpọ̀, ẹ jẹ́ ká gbé sí bedroom wa. Tó bá wà ní bedroom, ká máa lò bí ìgbà pé à ń lo Dettol, sọ̀rọ̀ mi ti yé. A máa wá háàdì spoon eléyìí sínú omi tó bá tó wá wẹ̀. So a máa wá bu powder clove yìí ẹyọ kan sínú omi. A lè ti bu omi díẹ̀ kalẹ̀ bíi 25 litre tàbí 5 litres. Ẹ jẹ́ ká bu síbí kan sínú ẹ̀. Ẹ jẹ́ ká bu síbí kan omi ọsàn wẹ́wẹ́ náà sínú ẹ̀. Síbí kan oyin, ẹ jẹ́ ká bu sínú ẹ̀ ká wá rò pọ̀. So tó bá yẹ pé à ń lọ síbí kan láàárọ̀ tá a kọ́kọ́ fẹ́ wẹ̀, bóyá bíi normal ọṣẹ tàbí omi tí a fẹ́ wẹ̀, a kọ́kọ́ lè fi ọṣẹ wẹ̀ ká fi kànkàn wẹ̀ àti omi. Tá bá ti wẹ̀ yẹn tán, ẹ jẹ́ ká bu omi èyí tá a ti da nǹkan sí ká fi wá sanra láti òkè délẹ̀. Tá bá ti fi ń sanra, ẹ jẹ́ ká máa sọ intention wa lórí nǹkan tá à ń fẹ́, sọ̀rọ̀ mi ti yé, àti èyí tí a fẹ́ tá a fẹ́ kọ́lọ́ mú kù fún wa. Ṣé ẹni kò sí mírèkù kankan bí kan o, àfi mírèkù látọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ nǹkan kan wà téèyàn fi ń bẹ Ọlọ́run, tí a bá ti fi nǹkan burúkú tá a bá fi bẹ́, eléyìí natural thing ni. Ẹ̀yin ẹ lò bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, ẹ rí ìyanu Ọlọ́run gan níbẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wo ọ̀rọ̀ mi ojú báyìí lọ, ẹ̀yin tèmi. Tó wáyé pé ìtamọ́wálé ni tó dáa tó wà nù nǹkan tẹ́ ń wá, ẹ̀ sì ti rí. Ẹ bá mi láìkì, bẹ́ẹ̀ ṣe wọ́n láìkì, àbúrò ní láìkì yín o. Bẹ́ẹ̀ ṣe ń láìkì, òfò ní láìkì yín, àdánù ní láìkì yín, ìdààmú ò ní subscribe sínú ayé yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe wọ́n lò náà, a máa jẹ́ fún yín lágbára Ọlọ́run. Èmi náà lọmọ yín lẹ́ẹ̀kan sí àbúrò yín, lólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátìlóyè táyé mọ̀ sí ìwé jẹ́. Ẹ̀rí tó bá dìgbà míì, á tún mú ọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sílé ìwá. Ẹ má gbàgbé láti subscribe sí ètò kílè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn kọ́mẹ́ntì tá a ṣe àtẹ̀yí tá a ṣe, torí pé èyí tí a ti ṣe ó pọ̀ jù. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lèmi bá bọ́ sóhun mi lọ́jọ́ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá.
ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrò ni wọ́n nínú ìsìnkú. Kó fàyà kùn rẹ̀ la fi ń ṣe tiwa. Ewé jẹ́ òbẹ̀ èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá ń dákun máa jẹ́ ká ṣiṣẹ́, ọba tó rí gbogbo ẹ̀dá ta ò rí. Ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀. À ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́.